इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाहु ला इलाहा इल्लल्लाहु मुहम्मदु रसूलुल्लाह ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाहु ला इलाहा इल्लल्लाहु मुहम्मदु रसूलुल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाहु ला इलाहा इल्लल्लाहु मुहम्मदु रसूलुल्लाह ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाहु ला इलाहा इल्लल्लाहु मुहम्मदु रसूलुल्लाह। नाज़रीन किराम, इस वक्त हम आपकी खिदमत में बेनन के इलाका टुई में हुजूर अनवर की आमद और वहाँ पर आपकी मसरूफियात के बारे में प्रोग्राम पेश कर रहे हैं। पौने 11 बजे हुजूर अनवर पाराकू से तुई के लिए रवाना हुए। पाराकू से तुई का फासला 72 किलोमीटर है। 12:40 पर हुजूर अनवर तुई पहुंचे। जब हुजूर अनवर की गाड़ी तुई पहुंची तो 50 मोटरसाइकिल सवारों ने हुजूर अनवर का इस्तकबाल किया और हुजूर अनवर की गाड़ी को अपने दरमियान लेकर जलसागाह तक पहुँचे। रास्ता में दोनों तरफ अहबाब जमात की एक बड़ी तादाद हुजूर अनवर के इस्तकबाल के लिए खड़ी थी। लोगों ने नारा-ए तकबीर बुलंद करके और कलेमा तैयबा का विर्द करके हुजूर अनवर को खुशामदीद कहा। सभी लोग हाथ हिला हिलाकर खुशी और मसरत का इजहार कर रहे थे। ये लोग मर्द ज़न और बच्चे बूढ़े इस रीजन की 32 जमातों से आए थे। आने वाले मेहमानों की तादाद 4500 से ज़ायद थी। एक गांव बतीरों के लोग 29 किलोमीटर पैदल चलकर उस जगह पहुंचे जहां से सवारी मुहैया होनी थी। एक गांव इताजू की जमात जंगल में 89 किलोमीटर का फासला पैदल तय करके सड़क तक पहुंची। उस दिन बड़ी शदीद बारिश हुई थी जो रात भर जारी रही, लेकिन ये सब लोग रास्तों की खराबी और शदीद मुश्किलात के बावजूद हुजूर अनवर के दीदार के लिए पहुंचे थे। आईपोतोरो की जमात 29 किलोमीटर का इंतहाई दुश्वार गुजार रास्ता तय करके जलसा में शामिल हुई। बेदे नामी गांव की जमात सड़क से 17 किलोमीटर अंदर जंगल में है। शदीद बारिश में रात 1 बजे ट्रक इस गांव पहुंचा। ये उसी वक्त सवार होकर सुबह 5 बजे पहुंच गए। दासा के इलाका से गैर अहमदी मुसलमान 3 बड़े ट्रकों पर 125 किलोमीटर का फासला तय करके हुजूर अनवर का दीदार करने के लिए आए थे। सावले और डासा के दरमियान का इलाका जमात का शदीद मुखालिफ है। अपनी मुखालफत के बावजूद ये लोग सैकड़ों की तादाद में हुजूर अनवर को देखने के लिए आए थे। जब हुजूर अनवर जलसागाह पहुंचे तो डासा के मेयर, वोस्से रीजन के मेयर और उस रीजन के चीफ ऑफ पुलिस और 13 बादशाहों
और 24 बड़े इमामों ने हुजूर अनवर का इस्तकबाल किया और खुश आमदीद कहा। अहबाब जमात ने वालिहाना अंदाज में नारे बुलंद किए और अपने रीजनल मुबल्लिग असगर अली भट्टी साहब की क़ियादत में हुजूर अनवर को खुश आमदीद कहा। इसके बाद मुकर्रम हाफिज़ एहसान सिकंदर साहब अमीर जमात अहमदिया बैनन ने तारुफ़ी कलिमात कहे। अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीका लहू व नशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम। Chers frères en islam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Tout d'abord, permettez-moi de vous souhaiter la bienvenue ici aujourd'hui. Le programme est comme suit. Traduction. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó ní sísìn báyìí ohun tọ́kẹ̀ òun náà ni a kà fúnra wa gẹ́gẹ́ bí ètò tí wọ́n fi lélẹ̀ a kà fúnra wa òun náà ni wọ́n ń pè ní programme. Le programme est comme suit. Nous allons commencer par une récitation du Saint-Coran par Alpha Mohamed Saleh de Kokoro. Wọ́n ní àkọ́kọ́ ní àkọ́kọ́ alukurani a sì gbọ́ alukurani láti ẹnu Alpha Kokoro Alpha Mohamed Saleh. Après, il y aura une traduction par Alpha Mohibullah et Toui. Wọ́n ní lẹ́yìn ìgbà náà Alpha Muhibuddin tinú Toui yóò tú alukurani tí Alpha Saliu Kokoro yóò kà. Après, il y aura un poème par Alpha Karim de Kilibo. Wọ́n ní lẹ́yìn ìgbà náà Alpha Karimu Kilibo yóò bá wa ṣe ìyìn nípa ti ọ̀rọ̀ Islam Ahmadiyya. Après, il y aura le mot de bienvenue qui sera prononcé par le maire de Wessé. Wọ́n ní lẹ́yìn ìgbà náà mẹ́ẹ̀ẹ́wá tí ń pàṣẹ fún wa ní ìpínlẹ̀ Ìwẹ̀sẹ̀ yóò dá sí ọ̀rọ̀ náà. Après ça, il y aura Sa Majesté le roi de Dassa qui va présenter une clé comme cadeau à sa sainteté le calife. Wọ́n ní lẹ́yìn ìgbà tí mẹ́ẹ̀ẹ́wá Wẹ̀sẹ̀ bá sọ̀rọ̀ tán yóò wá kẹ́ ọba wa Dassa yóò gbé kọ́kọ́rọ́ département yóò gbé fún àlífà wa. Après ça, en dernier lieu, sa sainteté le 5e calife Hazrat Mirza Masroor Ahmad Ayyadahullah Ta'ala bin Asir Aziz dira quelques mots avant de clôturer avec une prière silencieuse. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ọ̀gá wa àgbà pátápátá tí ń pàṣẹ fún gbogbo ìjọ Ahmadiyya àgbáyé òun náà ní ó wá sọ̀rọ̀ ńkẹyìn nígbà náà a fi àdúrà ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ a fi parí ìjókòó náà. Sans plus tarder, j'appelle Alpha Mohamed Saleh de Kokoro de venir prononcer une récitation du verset du Saint-Coran. Wọ́n ní wọ́n pe Alpha wa Kokoro Alpha Saliu láti wá ka Al-Qur'ani fún wa láti bẹ̀rẹ̀. तिलावत कुरान करीम एक मकामी खादिम ने की जिसका तर्जमा मकामी ज़बान में एक खादिम अल्फ़ा मुहिबुल्लाह ने पेश किया। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू। वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। अशहदु अन ला इलाहा इल्लल्लाह वहदहु ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु अम्मा बाद अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम कुल अतिउल्लाह व अतिउर रसूला फ़इन तवल्लव
فإنما عليه ما حمل وعليكم ما حملتم وإن تطيعوه تهتدوا وعلى رسول إلى بلاغ المبين وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات لا يستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم ولا يمكنن لهم دينهم الذي ارتضى لهم ولا يبادلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون لا تحسبن الذين كفروا معجزين في الأرض ومأواهم نار ولبئس المصير صدق الله مولانا العظيم. تكبير الله أكبر تكبير الله أكبر إسلام أحمدية زندباد إسلام أحمدية محمد رسول الله صلى الله عليه وسلم. Nous remercions Alpha Mohamed Soale de Kokoro pour cette récitation du Saint-Coran. Sans plus tarder, nous allons appeler le frère Alpha Mohibullah de Toui de venir nous faire une traduction de ces quelques versets qui viennent d'être prononcés en langue de Nago. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ohun tí a fa wa Saliu Muhammadu Saliu Kokoroka a wá tú fún ara wa ohun tí Al-Qur'an Al-Karim ń wí. wọ́n ní ẹ tẹ̀lé ti Ọlọ́run ọba ẹ tẹ̀lé ti òjíṣẹ́ ńlá Muhammad. tó bá ṣe pé ẹ̀yin sì yẹ́yìn padà tẹ́ ẹ bá tẹ̀lé ti Ọlọ́run ọba pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad. ẹrù tí anabi Muhammad ó rù ẹ lè dàrú ṣùgbọ́n ẹrù tẹ́yìn náà ó rù anabi Muhammad ò ní bá yín rù ẹnì kọ̀ọ̀kan ní ó rù ẹrù tiẹ̀. tó bá sì tẹ́ pé ẹ tẹ̀lé ti òjíṣẹ́ ńlá Muhammad yóò sì tọ́ gbogbo yín sí ojú ọ̀nà ẹ̀tọ́. ṣùgbọ́n o anabi wa Muhammad kẹ́ni kí o sí fún ojú kọ́sá ti jíṣẹ́ fún yín lọ ẹgbà ẹni ọ̀kẹ́ wọn mọ́ anabi Muhammad kọ́sá ti jíṣẹ́ rẹ̀ tí ọlọ́ọ̀bá rẹ̀ kó ti jẹ́ fún gbogbo wa. ọlọ́run ọba ìwọ̀n ń ṣe ìlérí fún àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n sì ń ṣiṣẹ́ dáadáa. ó ní òun wọ́n yẹn khalifa láàrin wọn gẹ́gẹ́ bí òun ti yẹn khalifa láàrin àwọn tó ti ré kọjá. lẹ́yìn ìgbà náà bọ́bá yẹn khalifa náà tẹ́ yóò wá fi ẹ̀sìn wọn yóò fìdí rẹ̀ yóò fi jókòó dáadáa òun náà ní ẹ̀sìn Islam tó ṣe pé ọlọ́run ọba ti yọ́nú sí. lẹ́yìn ìgbà náà ó sì ní òun ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí òun ti ṣe ìdùnnú fún òun ò ní gbé ìbẹ̀rù bá wọn mọ́ láé. òun ó ní gbogbo àwọn tí wọ́n ń wí yìí wọ́n máa jọ́sìn fún òun ọlọ́run ọba wọn ò sì ní bá òun ọlọ́run ọba wọ orogún láé. lẹ́yìn ìgbà gbogbo ohun tí àlàyé tí Ànábì Muhammad wá ṣe fún wa yìí ẹni tó wá ṣe ìgbàgbọ́ ńgbà náà tọ́ṣà ìmọ̀re àwọn òǹtọ̀hún àwọn òpòkì àwọn òbílẹ̀jẹ́ ni wọ́n jẹ́. ẹ kí ni Ọlọ́run ọba ẹ sì yẹn zaka yín gẹ́gẹ́ bó ṣe lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe paráṣẹ pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad. kẹ́sì tẹ̀lé ti Ànábì Muhammad kẹ́yìn lè bá jẹ́ ẹni ìkẹ́ ẹni ìgẹ̀. ẹ̀yin lérò pé
àwọn ọláìgbàgbọ́ wọ̀nyí àwọn ọláìmoore wọ̀nyí ẹ ń lérò pé ẹ lè bọ́ mọ́ ọlọ́run ọba lọ́wọ́ ni ẹ lè bọ́ mọ́ ọlọ́run ọba lọ́wọ́ kò sí irú wọn ọ̀nà tẹ́ lè gbà tẹ́ fi bọ́ mọ́ ọlọ́run ọba lọ́wọ́ ṣùgbọ́n o àwọn tí wọ́n jẹ́ gèfèrí èèyàn tí wọ́n jẹ́ ọláìmoore wọ́n máa wá hun náà ilé iná ní ibùgbé wọn ó sì burú ní ibùsẹ́rí padà sí Sadakallahu Maulana Azim. نرى تكبير الله أكبر نرى تكبير الله أكبر إسلام أحمدية إسلام أحمدية محمد رسول الله صلى الله عليه وسلم. Jazakumullah, Alpha Mouibi, qu'Allah vous récompense pour la traduction. Sans plus tarder, nous allons appeler Alpha Karim de Kilibo de venir nous lire un poème dans la langue locale. इसके बाद अल्फ़ा करीम साहब ने मकामी ज़बान में अहमदियत से मुतल्लिक एक नज़म अपने साथियों के साथ मिलकर कोर्स की शक्ल में पढ़ी। अस्सलामु अलैकुम या जमात मुस्लिमीन। वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह Allahu akbar Ahmadiyya Imam Gani. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Ahmadiyya Imam Gani. Ẹ̀kẹ́ tí kẹ́gbọ́ ìròyìn Ahmadiyya lẹ́nu mi. Ẹ̀kẹ́ tí kẹ́gbọ́ ìròyìn Ahmadiyya lẹ́nu mi. Ìwọ̀n díẹ̀ ta lè sọ ẹ farabalẹ̀ gbọ́ kẹ́ fi gbọ́. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allahu kabira Ahmadiyya Imam Gani. Adúpẹ́ lọ́wọ́ àmì ọgbẹ́ Ahmadiyya wà lẹ́wà ọpẹ́ ńlá lọ́wọ́ rẹ̀ ọgbẹ́ Ahmadiyya wà lẹ́wà gbogbo nǹkan tí kò yé wa gbogbo ẹ̀ pátá là wà tíye. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allahu kabira Ahmadiyya Imam Gani. Ọpẹ́ lọ́wọ́ àléfà ẹ̀kẹrin tó dolóògbé ọpẹ́ lọ́wọ́ àléfà ẹ̀kẹrin tó dolóògbé àwa ń kí bàbá wa àlejànà fẹ́ ní rere. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allahu kabira Ahmadiyya Imam Gani. Àwa kí àmì olórí Ahmadiyya ni àwa kí àléfà a kì í pé ẹ káàbọ̀ àwa kí àléfà àwa kì í pé ẹ káàbọ̀ ẹ wá ní Benin ẹ̀gún lẹ́sí ìlú Ìtúyí ẹ wá ń Benin ẹ sọ̀kalẹ̀ sí ìlú Ìtúyí ọpẹ́ ńlá làwa ṣe Ahmadiyya Imam Gani. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allahu kabira Ahmadiyya Imam Gani. Ìròyìn Muhammad làwa fẹ́ sọ fún yín ìròyìn Ahmadiyya làwa fẹ́ sọ fún yín gbogbo nǹkan tí ó yé wa nínú ìjọ ìmùsùlùmí gbogbo ẹ̀ l'Ahmadiyya sì fi fún wa ọpẹ́ ló yẹ ká máa ṣe. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allahu kabira Ahmadiyya Imam Gani. Ẹ̀kọ́ ìkùránì Ahmadiyya fi fún wa ẹ̀kọ́ inú àdìsí Ahmadiyya fi fún wa ìgbésí ọmọ ẹ̀dá Ahmadiyya fi fún wa ìgbésí ayé ẹ̀dá Ahmadiyya fi fún wa ọpẹ́ lọ́wọ́ àmì ọpẹ́ lọ́wọ́ àléfà ọpẹ́ lọ́wọ́ àmì ọpẹ́ lọ́wọ́ kàlífù wa ìròyìn Ahmadiyya là ń sọ fún gbogbo wa. La ilaha illallah Muhammadur Rasulullah.
la ilaha illallah Muhammadur Rasulullah Allahu kabira Ahmadiyya yóò máa ga ni. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká sì jọ gbàmádìyà ga. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká sì jọ gbàmádìyà ga. Lọ́kùnrin pẹ̀lú obìnrin Ahmadiyya yóò máa ga ni. La ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah Muhammadur Rasulullah Allahu kabira Ahmadiyya yóò máa ga ni. Ìwọ̀n díẹ̀ ó yẹ kó yé gbogbo wa pé ìwọ̀n díẹ̀ tá a lè sọ ó yẹ kó yé gbogbo wa pé ọ̀rọ̀ díẹ̀ là ń sọ púpọ̀ púpọ̀ ni yóò yé wa. La ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah Muhammadur Rasulullah Allahu kabira Ahmadiyya yóò máa ga ni. Ìròyìn Ahmadiyya àwa kò lè wí ìtàn nǹkan tá Ahmadiyya ṣe àwa kò lè wí ìtàn mọ́sálásí kò níye ní gbogbo ibẹ̀ náà o mọ́sálásí kò níye ní gbogbo ibẹ̀ náà o àwa dúpẹ́ lọ́wọ́ àlefa wa kàlífò nǹkan tá Ahmadiyya ṣe ọpẹ́ ló yẹ ká máa ṣe. La ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah Muhammadur Rasulullah Allahu kabira Ahmadiyya yóò máa ga ni. Allahu takbira Allahu takbir Allahu akbar Allahu akbar Zizamba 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 Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Nous remercions Alpha Karim Kilibo. C'est vrai que c'est un joli poème, mais nous n'avons pas compris grand-chose, mais c'est sûr que vous tous, vous avez bien compris, ceux qui ont une bonne maîtrise de cette langue. Hein? Vous avez bien joui, mais nous allons les demander de traduire ça et nous envoyer en français pour que nous aussi nous puissions comprendre un peu les jolis mots qu'il a eu à prononcer. Qu'Allah le récompense. Amen. Sans plus tarder, avec beaucoup de plaisir, je voudrais inviter Monsieur le maire de Ouessé de venir prononcer le mot de bienvenue pour sa sainteté, le 5e calife. Monsieur le maire. इसके बाद वैसे के मेयर ने खिताब किया और उन्होंने अपने खिताब में जमात अहमदिया की खिदमात को सराहा। Son Excellence, Monsieur le Calife de la communauté islamique Ahmadiyya, उन्होंने कहा, अल्हम्दुलिल्लाह, जब से जमात अहमदिया कॉलेज डिपार्टमेंट में आई है तो जमात अहमदिया ने यहाँ के मुसलमानों की बहुत खिदमत की है और जहाँ जहाँ मसाजिद नहीं थीं जमात अहमदिया ने वहाँ मसाजिद तामीर की हैं। जमात अहमदिया ने इस इलाके में बहुत सारे मेडिकल कैंप ऑर्गेनाइज किए हैं जहाँ गरीबों का मुफ्त इलाज किया गया है और अद्वियात भी फ्री तकसीम की हैं। उन्होंने कहा, हमें हकीकी इस्लाम जमात अहमदिया में ही नज़र आता है क्योंकि वो बिला तमीज़ मज़हब और रंग व नस्ल बनी नौ इंसान की खिदमत कर रही है और यहाँ हमारे नौजवानों की इस्लाह और उनको सही रास्ता दिखाने के लिए जमात अहमदिया बहुत कोशिश कर रही है। उन्होंने कहा कि जमात ने हमारे इलाका में फुटबॉल की टीमें बनाई और फुटबॉल का टूर्नामेंट ऑर्गेनाइज किया जिससे हमारे नौजवान बहुत खुश हुए और उनकी तरबियत भी हुई। मेयर ने अपने इलाका में मेडिकल सेंटर के क़याम की भी दरख्वास्त की। L'imam de Tuy a pris ses religieuse à Londres grâce à Ahmadiyya.
Un grand tournoi de football a été organisé en 2002. Une grande réunion a été aussi organisée en décembre 2002, toujours à Tuy. Son Excellence Monsieur le Calife, les musulmans de Tuy, de toute la commune de Wessé, sont très fidèles à la communauté islamique Ahmadiyya en raison de votre attachement à cette localité. C'est cet attachement qui vous a conduit ici ce jour, mercredi 7 avril 2004, malgré nos conditions de vie difficiles, à savoir sans électricité, sans eau et sans piste rurale. C'est le lieu de remercier également votre missionnaire qui est toujours parmi nous pour nous donner des conseils nécessaires et pour rappeler les règles de l'islam. Parfois, il tombe malade, il mange ce que nous mangeons, il vit avec nous. S'il tombe malade, des fois il est obligé d'aller jusqu'à Parakou pour se soigner. Notre communauté est sincère avec Ahmadiyya. Nous demandons son aide pour la construction d'une mosquée, d'une école coranique et d'un hôpital. Tuy est la porte du département des collines en venant du nord. C'est la deuxième localité du Bénin, après Port-Nouveau, à avoir un partenariat avec Ahmadiyya. Vive le partenariat Tuy-Ahmadiyya. Vive la commune de Wessé. Je vous remercie. Excellences, Monsieur le maire, en tant que représentant de Sa Sainteté le Calife ici au Bénin, de tout cœur, je vous remercie. Ça m'a touché profondément aujourd'hui, quand surtout vous avez cité l'effort que notre missionnaire déploie ici. Ils mangent ensemble, ils dorment ensemble, ils boivent ensemble avec vous. Et quand ils tombent malades, vous tous vous êtes témoins, il n'a jamais fait un pas en arrière. C'est pour vous montrer la sincérité avec laquelle nous nous attachons pour le service de l'humanité. Au nom de Sa Sainteté, le 5e calife, Hazrat Mirza Masroor Ahmad, Ayyadahullah Ta'ala bin Asir Aziz, je vous remercie tous ceux qui ont toujours l'habitude de collaborer avec nous. L'Ahmadiyyat même veut dire service à l'humanité. On ne peut pas propager l'islam sans que nous avons l'amour pour l'humanité. L'islam même veut dire la paix, l'islam même veut dire l'amour et l'harmonie. Ce ne sont non seulement pour le musulman, mais pour les non-musulmans aussi. Toutes les œuvres de la Jamaat islamique Ahmadiyya, c'est non seulement pour les membres de la Jamaat, mais sans distinction des races ni des religions. C'est pour tout le monde. Maintenant, nous allons sans plus tarder appeler Sa Majesté, le roi de Dassa, qui a eu l'occasion, le roi des 41 collines, Sa Majesté des 41 collines, de venir. Lui aussi, il a eu l'occasion, il a été invité par Sa Sainteté, le 4e calife à Londres, en l'an 2002, de se rendre à Londres. Et par la grâce d'Allah, lui-même aujourd'hui, il est là pour souhaiter la bienvenue au calife. Et dans son programme, c'était de présenter un cadeau de souvenir, un cadeau très symbolique
à sa sainteté, Hazrat Mirza Masroor Ahmad Ayyadahullah Ta'ala bin Asir Aziz. Majesté le roi des 200. نرى تكبير الله أكبر نرى تكبير الله أكبر إسلام الأحمدية إسلام الأحمدية محمد رسول الله صلى الله عليه وسلم. किंग ऑफ डासा ने अपने कॉलन डिपार्टमेंट की चाबी हुजूर अनवर की खिदमत में पेश करते हुए कहा, मैं किंग ऑफ डासा 41 हिल्स यानी पहाड़ियों का बादशाह हूँ। हम जमात अहमदिया की यहाँ आमद से बहुत खुश हैं। मेरे इलाका में जितने भी चीफ्स और इमाम हैं उन सब की तरफ से और इलाका के तमाम लोगों की तरफ से मैं हुजूर को ये चाबी पेश कर रहा हूँ। इस चाबी के साथ अब ये सारा डिपार्टमेंट, ये सारा इलाका आपका हो गया है। Chers invités, Sa Sainteté Calife, nous vous souhaitons la bienvenue à ces lieux. Nous vous prions de croire que tout le département des collines est avec vous et votre mission sera comblée grâce aux saints prophètes dont vous portez dignement le nom. En souvenir de notre engagement et au nom de la population de Tuy et au nom du Conseil national des rois du Bénin, les chefs traditionnels présents, les 41 collines de Dassa, que Allah bénisse. Aujourd'hui, tout le département des collines a constaté vraiment qu'il est notre papa. Il est très bon. Il nous a donné des missionnaires. On peut lui dire, on peut photographier, on peut téléviser et lui envoyer ça au siège national et mondial. Mais en tant que papa, lui-même s'est déplacé et venu toucher avec son doigt propre. Donc, tous les diamants du département des collines, particulièrement à Tuy, lui souhaite la bienvenue. Qu'ils ont constaté aujourd'hui qu'il est le vrai papa de son nom digne. Mais quand tu as un papa et tu es en service pour lui, quand le papa est là, tu lui montres ce que tu fais. Aujourd'hui, tout le département des collines
et à mon nom propre, en tant que président du Conseil des rois des collines, le travail qu'on a fait jusqu'ici nous lui présentons ce travail-là. Donc aujourd'hui, nous lui donnons la clé de la porte du département des collines. Il est le fils du Bénin. Particulièrement le fils du département des collines. Quand on lui remet la clé, il n'a qu'à savoir que le travail va continuer. Il va ouvrir la porte avec le nom de Allah. Jama, au moins pour département colline, il y a quelques fois ami calife ou Signoni, il y a parole tellement qui quelques au moins pour deux fous. La clé, je remets à notre Saint-Esprit. La clé du département des collines. इसके बाद हुजूर अनवर ने अहबाब जमात से खिताब फरमाया। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين तमाम रवायती बादशाह और मौजूद मेहमान और
मेरे प्यारे भाइयों और बहनों, अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू। वालेकुम सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। Tous les majestés qui sont là, messieurs les maires et leurs majestés, les chefs traditionnels, les chefs de village, les imams et tous les invités qui sont là, chers sœurs et frères, le calife vous envoie ses bénédictions de la paix. ní kíkí ọlá pẹ̀lú ọ̀rọ̀ tá máa kíkí ara tó àgbẹ̀wò àti ọwọ́ wípé sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. lẹ́yìn ìgbà náà ó kú àwọn àgbààgbà tí wọ́n bẹ ní gbogbo àwọn lọ́balọ́ba àwọn mẹ́rin wa àwọn baálẹ̀ wa àwọn ìmáàmù wa ó fi délé ẹ̀kọ́ni pẹ̀lú òfin àti àwọn aráàlú àti gbogbo àwọn aráàlókè tí wọ́n bẹ níkàlẹ̀. आप लोगों को यहाँ देखकर इस वक्त मेरा दिल खुशी के जज्बात से लबरेज है। Aujourd'hui, en vous voyant devant moi, mon cœur est inondé de joie. ó ní lójú gẹ́gẹ́ bí òun ṣe ní wa níwájú òun yìí inú òun ọkẹ́ òun ọkùnrin ìlú. आप लोगों में यकीनन नेकी और शराफत है जिसकी वजह से अल्लाह ताला ने आपको इस ज़माने के इमाम हज़रत मसीह मऊद और मसीह मऊद अलैहिस्सलाम को मानने की तौफीक अता फरमाई। C'est parce que vous avez un cœur pur, propre et vous êtes sincère en vous-même. C'est pour ça que Allah Ta'ala vous a accepté pour que vous puissiez croire et accepter l'imam Mahdi alayhi salatu wassalam, l'imam de notre temps. nítorí pé ẹ̀yin jẹ́ ẹjẹ́ olódodo fún ẹ̀mí ara yín ẹgbẹ́ ẹ̀mí ara yín gbọ́ ẹgbẹ́ wá gbọ́ ọlọ́ọ̀ba pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad gbọ́ ọkàn yín mọ́ ẹjẹ́ olókè dáadáa ẹjẹ́ oníwà dáadáa nítorí ẹ̀ lẹ fi gba Imam Mahdi òun ẹ̀ lẹ fi gbà wá. और आप उन खुशकिस्मत लोगों में शामिल हैं जिनको अल्लाह ताला ने ये तौफीक अता फरमाई कि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपने मेहदी के लिए जो सलाम पहुंचाया था वो आप उस तक पहुंचा सकें। Vous êtes vraiment des gens très chanceux que quand l'imam Mahdi alayhi salatu wassalam est arrivé avec son message, parce que c'était une prophétie du saint prophète Muhammad sallallahu alayhi wa sallam, et ce message est arrivé jusqu'à chez vous ici et vous l'avez accepté. Vous êtes vraiment très chanceux. wọ́n ní àmàjọ lérí ilé ọ̀pọ̀ ju nígbà tí Mahdi wá tó sì mú iṣẹ́ tí ọlọ́ọ̀bá fi rẹ̀ wá Mahdi yìí tó ṣe pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ̀rọ̀ nípa Mahdi tí pọ̀ yìí nígbà tó sì dé tó mú iṣẹ́ rẹ̀ wá jíjẹ́ wáyé iṣẹ́ náà wá títí wá kè wá nílùú wa nù kì í bì àtìbámọ́ àjọ lérí ilé ọ̀pọ̀ láti ilẹ̀. और जो इस्लाम के अलावा दूसरे मज़हब में से अहमदियत यानी हकीकी इस्लाम में दाखिल हुए हैं उनको भी अल्लाह ताला ने तौफीक दी कि हज़रत मसीह मऊद अलैहिस्सलाम के ज़रिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की गुलामी में आ जाएं। Tous ceux qui ont accepté à travers la faveur divine d'Allah l'imam Mahdi alayhi salatu wassalam et vous êtes rentrés dans la Jamaat. Aujourd'hui, vous êtes prêts à tout faire, à tout sacrifier que pour la cause d'Allah et de son prophète Muhammad sallallahu alayhi wa sallam. wọ́n ní eríire ńlá ńlá lọ́jọ́ fún wa àwa tó ṣe pé láti ara Ìmáàmù Mahdi yìí a sì gba iṣẹ́ tí ọlọ́run bá rẹ̀ wá àgbà wọlé tọ́ a sì sòótọ́ pẹ̀lú ẹ̀ eríire lọ́jọ́ fún wa. ये अल्लाह ताला का फ़ज़ल ही है कि अफ्रीका के दूर दराज मुल्क में एक और फिर शहरों से परे हटकर एक छोटी सी जगह पे वहाँ के रहने वालों को अल्लाह ताला ने तौफीक दी कि जो यहाँ से हज़ारों मील दूर एक आवाज़ उठी थी कि आओ और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम के झंडे तले जमा हो जाओ और एक खुदा की इबादत करो। आपने उस पर लबैक कहा। Vous voyez la distance qui se sépare d'ici et Qadian en Inde, où il y avait une voix on avait entendu une voix d'ici des milliers et des milliers de kilomètres qui vous invitait vers l'islam authentique, vers l'islam, un islam de réforme. Et aujourd'hui, voir dans cette grande Afrique que nous sommes, dans un petit village où vous êtes ici,
Allah Ta'ala vous a donné cette faveur et vous avez entendu sa voix et vous l'avez accepté. Ça, c'est une grande faveur divine. wọ́n ní ọ̀rẹ́ ńlá ńlá lọ jẹ́ látọ̀dọ̀ ọlọ́run bá gbé ohun ké ọ̀ṣẹlẹ̀ láti ìlú kan tí wọ́n ń pè ní Kadian. Ẹ wo iye àìmọye kìlómẹ́tìrì àìmọye òǹkà mẹ́lì láti Pakistan tí wọ́n fi Kadian níbẹ̀ tó fi ké ìlú kù yìí. ohun náà jáde nígbà tó ń rìn jáde wá pinnu yẹrẹyẹrẹ wọ́n tẹ ìmọ́lẹ̀ káàkiri títí ìmọ́lẹ̀ náà wá ọwọ́ tó wá nílùú kù yìí àtìgbà lọ oríire lálọ́yẹ. अल्लाह ताला ने जिन्नो इंस की पैदाइश का मकसद अपनी इबादत करार दिया है. Allah Ta'ala, il nous a créés pour que nous puissions l'adorer. Que ce soit les hommes ou bien les djinns, nous tous nous sommes appelés à adorer Allah, l'unique Dieu. wọ́n ní ọlọ́run ọba ọ̀dá wa wá sílé ayé lọ́sẹ̀ àlùjẹ̀nú pẹ̀lú àwọn ènìyàn àyàfi ká máa jọ́sìn fún òun ọlọ́run wa. इसलिए आप लोग जो अहमदियत यानी हकीकी इस्लाम में दाखिल हो चुके हैं, आपका फ़र्ज़ है कि 5 वक्त नमाज़ों की तरफ बहुत तवज्जो दें. Vous qui ont accepté la Jamaat islamique Ahmadiyya, vous avez un très grand devoir pour l'adoration d'Allah. Vous devez donner une importance capitale, une importance capitale dans la prière quotidienne. Allah Ta'ala vous appelle à prier 5 fois par jour et vous devez tout faire pour le faire, pour prier 5 fois par jour. wọ́n ní ẹ̀yin tẹ́tà ìsìlámù Ahmadiyya àgbọ̀ tẹ́tà ìjọ Ahmadiyya àgbọ̀ ó di dandan ó di túláàsì ìgbé ìran wákàtí márùn-ún ó di dandan fún ẹnì kọ̀ọ̀kan tó gba ìjọ Ahmadiyya àgbọ̀ lóòótọ́ ó di dandan kó kí wọn ní ẹ̀ẹ̀márùn-ún lójúmọ́ kan. बच्चे हों या बड़े हों, नौजवान हों या बूढ़े हों, सबका काम है कि अपनी मस्जिदों को आबाद करें. Les grands, les petits, les femmes, les hommes, les jeunes, vous tous, vous êtes appelés à toujours remplir votre mosquée. Il faut que la mosquée ne soit jamais déserte l'heure de la prière. Il y a toujours des fidèles qui sont dedans et pour ça vous devez tout faire pour respecter. Envoyez vos enfants pour la prière et vous-même vous devez vous rendre à la prière régulièrement à la mosquée. àti ọkùnrin àti obìnrin àti ẹmẹdé àti àràgbà inú wa gbogbo wa pátá àti ọ̀dọ́ ní ọkùnrin ní obìnrin ó di dandan lé wa lérí ó di túláàsì lé wa lérí wákàtí márùn-ún fún gbogbo ìgbà a gbọ́dọ̀ máa fi mọ́sálásí lẹ̀ lápẹ́ nígbà tí àkókò ìrìn wákàtí bá tó ká mọ̀ bá àwọn jàmáà ní mọ́sálásí ká máa tó àwọn ọmọ wa sọ́nẹ̀ ká fẹsẹ̀ àwọn ọmọdé nẹ̀ nígbà ẹ̀sìn Islam nígbà ìrun kíkí mọ́ inú wọn ṣe ń sẹ̀sìn ó di ọ̀rọ̀ yẹn lé wa lórí o. आपके काम या आपकी दूसरी मसरूफियात या और शुगल आपकी इबादत में, आपकी नमाज़ों की अदायगी में रोक न बने. Vous ne devez jamais laisser des choses mondaines venir dans votre foi qui peuvent vraiment déranger cette foi en Allah. Vous ne devez jamais laisser les choses mondaines gagner le dessus sur votre spiritualité, votre foi. wọ́n ní gbogbo àwọn nǹkan bèrèbèrè ayé àwọn yìnyín ayé tó ṣe pé gbogbo wa ń lé káàkiri àníkà fúnra wa gbogbo ara tí mo fi jẹ́ yìnyín ayé ọ̀gbẹ́dùn kó wa lókè lọ kúrò níbi ìrètí ọlọ́run ọba gbogbo ẹ̀mí ẹjẹ́ àjù sílẹ̀ ká padà wá sínú ìyè láti fi tọ́sí fún ọlọ́run ọba ní òótọ́. वरना ये भी एक किस्म का मख्फी शिरक है और अल्लाह ताला को शिरक बहुत नापसंद है. Et ça aussi, quand vous allez donner l'importance à des choses mondaines, alors ça aussi fait partie de l'idolâtrie. Et Allah n'aime pas l'idolâtrie. wọ́n ní ká máa nífẹ̀ẹ́ sí nǹkan àwọn dúkìá ilé ayé ká máa kó nǹkan ilé ayé ká kó sókè ju ọ̀rọ̀ ọlọ́run ọba ó dàbí gẹ́gẹ́ bí kápẹ́ èèyàn ń ṣẹbọ ni ọlọ́run ọba kò sì fẹ́ àwọn olùṣẹbọ. अहमदियत कबूल करने के बाद आप लोगों में एक नुमाया तब्दीली पैदा होनी चाहिए. Quand vous avez accepté la Jamaat islamique Ahmadiyya, il faut que vous apportez des changements positifs en vous. gẹ́gẹ́ bá a ti ṣe gba ìsìláàmù àgbà ìjọ Ahmadiyya gbọ́ pé lóòótọ́ a darapọ̀ mọ́ ìjọ ìsìláàmù Ahmadiyya ó yẹ ká lè rí ìkọ́ṣe rere àyípadà dáadáa lára ìkọ̀ọ̀kan wa. इबादत के साथ साथ आला अखलाक का इजहार करना भी एक अहमदी के लिए बहुत ज़रूरी है. Vous savez,
en acceptant la Jamaat, si vous voulez devenir un homme pur, un homme bien, pieux, alors c'est très important que vous devez faire amener des bonnes pratiques et des bons changements positifs en vous. कभी भी किसी किस्म के लड़ाई झगड़े फितना और फसाद में शामिल ना हों. Vous ne devez jamais vous impliquer dans des désordres, dans la guerre, des bagarres, des querelles. Vous devez toujours protéger, c'est-à-dire votre foi que vous avez acceptée, c'est-à-dire la Jamaat islamique Ahmadiyya. बल्कि हर एक को पता लगे कि अगर कोई शख्स पहले किसी किस्म के झगड़ों में मुलव्वस था भी तो अब अहमदियत कबूल करने के बाद वो मुकम्मल तौर पर एक तब्दील शुदा इंसान हो चुका है. Vous savez que même si vous étiez une personne qui aimait se quereller, se bagarrer, faire du désordre, mais quand vous avez accepté la Jamaat islamique Ahmadiyya, il faut que les gens puissent voir qu'il y a effectivement un changement positif en vous, sinon ce n'est pas la peine. बाज़ दफ़ा फसाद पैदा करने वाले लोग कोई ऐसी बात कर देते हैं जिससे इंसान को गुस्सा आ जाता है. Et ceux qui aiment faire des querelles, des bagarres, il y a des fois ils arrivent à dire certaines choses que ça ne plaît pas, c'est-à-dire alors il faut vraiment prendre beaucoup de précautions. लेकिन आप कभी भी ऐसे फसाद पैदा करने वालों या मुखालफिन की बातों की परवाह ना करें. Vous ne devez jamais, c'est-à-dire entrer dans des désordres, des querelles que les autres veulent toujours semer. Vous ne devez jamais vous mettre en colère, ce n'est pas bon. बल्कि हमेशा कुरानी हुक्म के मुताबिक अगर ऐसी बातें सुने तो मुंह परे करके गुजर जाया करें और परवाह न किया करें. Quand vous voyez il y a des gens qui sont en train de comploter quelque chose, ils sont en train de semer les désordres, la guerre, si vous êtes en train de passer par là, tourne votre visage à côté, faites comme je dirais vous n'avez rien vu et rien entendu. यही आला अखलाक हैं जो एक अहमदी में होने चाहिए. C'est ça, c'est qu'il faut que c'est ça qui vous fera c'est ça qui va vous aider à devenir un bon musulman, un bon Ahmadi, quand vous allez éviter toujours des mauvaises choses qui peuvent toujours abîmer votre foi. यही आला किस्म की बातें हैं जिनके करने का हमें अल्लाह ताला ने हुक्म दिया है. C'est ça, les instructions, l'ordre que nous avons reçu de la part d'Allah pour que nous soyons un exemple et s'aimer toujours ce qu'il y a du bon et éviter le mal. तो यही इबादत के तरीके और आला अखलाक हैं जो हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी उम्मत में देखना चाहते थे. Et ça, les bonnes manières, les bonnes qualités
que le saint prophète Mohammed sallallahu alayhi wa sallam nous a enseigné par la pratique. wọ́n ní irú ìwà dáadáa bẹ́ẹ̀ ni òjíṣẹ́lá Muhammad fi lélẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa láti lè tẹ̀lé. और इन्हीं को जारी करने के लिए, राइज करने के लिए हज़रत मसीह मऊद अलैहिस्सलातु वस्सलाम को अल्लाह ताला ने भेजा है. C'est ça, les enseignements envoyés encore une fois à travers l'imam Mahdi alayhi salatu wassalam, tout juste pour nous rappeler tout ce que le saint prophète Mohammed sallam a eu à nous dire avant. òun náà irú iṣẹ́ bẹ́ẹ̀ náà ni màdí ọ̀hún náà mú wá láti fi ṣèrántí fún gbogbo àwọn jàmáà mùsùlùmí pé gẹ́gẹ́ bí àná Muhammad ti ṣe kọjá nígbàkẹ́ fún àrántí fún wa àwa náà ká lè fẹsẹ̀ lé irú ẹsẹ̀ ìpasẹ̀ tàbí Muhammad tó tẹ̀lé àwa náà tá a jẹ́ mùsùlùmí ká máa barú ọ̀nì bẹ́ẹ̀. आला अखलाक के साथ अहमदियत का एक तुर्रा इम्तियाज़ इंसानियत की खिदमत भी है, जिसके लिए इस मुल्क में भी अब एक स्कीम के तहत कुछ अस्पताल खोले गए हैं और डिस्पेंसरियाँ भी खोली जाएंगी इंशाल्लाह, और स्कूल भी खोले जाएंगे. Sa sainteté le calife dit, ce n'est pas seulement la foi en croyant dans Allah et son prophète, nous ne devons jamais oublier aussi qu'à côté il y a le service à l'humanité. C'est pour ça que dans le monde entier, la Jamaat islamique Ahmadiyya est en train de mener des grands efforts. Nous avons des grands programmes, des programmes pour les constructions des hôpitaux, des écoles et aider les pauvres et l'humanité. Et là, il y a une partie du travail qui a été déjà fait, que nous sommes en train de faire et que nous comptons faire demain. wọ́n ní lẹ́yìn ìgbàta kí ló dé dájú àbájẹ́ ọ̀tẹ̀ ìwà jákujàku tá a gbé gbogbo ẹ̀dùn sílẹ̀ káwọn àlejò pé ọtọ́ ṣẹ́kù ìrìnlọ́wọ́ ń kọ́ àwọn tó kù díẹ̀ káàtó ká máa rẹ àgbáńlá ayé lọ́wọ́ àwọn jàmáà lọ́wọ́ ilé ìdòtó ní kíkọ́ ilé ẹ̀kọ́ ilé ìkébẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n máa jẹ́ ìké ìlọsíwájú fún gbogbo àwọn tí wọ́n máa jẹ́ ìké dáadáa fún ìké ìṣẹ̀lí ọ̀yẹ kí ká máa rẹ àwọn ọlọ́wọ́ nípa ẹ̀. ऑलरेडी है. लेकिन उनके ही म्यूनसिपैलिटी में. नारे तकबीर, अल्लाहु अकबर, नारे तकबीर, अल्लाहु अकबर, नारे तकबीर, अल्लाहु अकबर. इस्लाम अहमदिया जिंदाबाद, इस्लाम अहमदिया जिंदाबाद, मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम. इसी खिदमत के जज्बे के तहत इंशाअल्लाह ताला पराको में एक अस्पताल का क़याम भी अमल में आएगा, जिसकी अभी आज मैं बुनियाद रख के आया हूँ. Sa sainteté, le 5e calife dit, tout ça là m'a amené ici, le service à l'humanité, pour faire une évaluation de nos activités dans un domaine religieux et social. Et aujourd'hui, par la grâce d'Allah, je viens de faire la pose de la première pierre pour la construction d'un grand hôpital à Parakou pour la Jamaat islamique Ahmadiyya qui sera réalisé très bientôt, Inch'Allah. wọ́n ní àlífà wa bàbá wa àgbà tó wá láti ìlú London fi wá sí ìlú Benin lẹ́yìn ìgbà tó wá ṣe àbẹ̀wò tó gbọ́ àwọn ètò gẹ́gẹ́ bá a ṣe ń jọ́sìn fún Ọlọ́run wa pé lẹ́yìn ìgbà náà ó tó wá fún ìrànlọ́wọ́ ti àwọn ọmọ ẹ̀dá ènìyàn ó ní bọ́lọ́hún ọ̀pọ̀ lánàá òun fi òkúta àkọ́kọ́ nílé lòtó nílé ìwòsàn lábú ti Parakou òun fi lélẹ̀ lánàá ní ìlú Parakou. Nare takbir, Allahu Akbar, nare takbir, Allahu Akbar, Islam Ahmadiyya, Zindabad, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. मेयर साहब ने अभी अपनी तकरीर में कहा है कि डिस्पेंसरियों और स्कूलों का क़याम भी इस इलाके में किया जाए, तो उनको मैं बताता हूँ कि इंशाअल्लाह अस्पताल के खुलने के साथ यहाँ और डिस्पेंसरियाँ भी छोटे छोटे इलाकों में, दूर दराज इलाकों में खोली जाएंगी, और मैं मशवरा करूँगा डॉक्टरों से, अगर उससे पहले भी मुमकिन हुआ तो हो सकता है कि पहले भी खोल ली जाएँ. Sa sainteté, le calife vous annonce la bonne nouvelle, oh vous les habitants du département de Colline, que le maire, votre maire qui est là, de Wessé, il vient de faire une demande solennelle à sa sainteté, le 5e calife. Il veut que comme la Jamaat est en train d'évoluer dans le domaine social et humanitaire ici au Bénin, il a demandé que la Jamaat l'aide pour que nous puissions construire des dispensaires et des écoles ici. Sa sainteté vient d'annoncer, Inch'Allah, un vaste projet sera mis en place pour l'ouverture de plusieurs dispensaires et plusieurs écoles dans le département de Colline. Nare takbir, Islam Ahmadiyya, Islam Ahmadiyya.
Ahmadiyya, Muhammadu Rasulullah. Et il dit peut-être ça peut être aussi avec le consentement du médecin et de nos docteurs, peut-être ça peut être aussi avant la construction de l'hôpital de Parakou. Allahu Akbar. Wọ́n ní Halifa wa, bàbá wa àgbà Halifa ẹ̀ka àrùntó dúró. Wọ́n ní bí ọlọ́wọ́ bá ọba bọ̀ lórúkọ jàmá lórúkọ ọlọ́wọ́ bá pẹ̀lú mẹ́wàá níbẹ̀ níkàlẹ̀ bí pẹ̀lú àwọn olùwòsàn dókítà tí wọ́n bá fún ìyọ̀dá bọ́lá ọba ọba bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn kéékèèké tó ti pé ní ìpínlẹ̀ Òkúta wa bí yóò máa ṣẹlẹ̀ ilé ẹ̀kọ́ bí ilé kéwú àbí ilé ìwé yóò máa ṣẹlẹ̀ láti ọwọ́ ìjọ Ahmadiyya nílẹ̀ kòríìlú ń bì yìí. ọlọ́lẹ̀ ṣe é ṣe kí ètò náà wọ́n jẹ́ ṣíṣe kí wọ́n tó kọ́ ilé èdò tó Parakou ó lè jẹ́ ṣíṣe kó tún jẹ́ ṣíṣe ti àmì kátó ṣe ti Parakou. इसके अलावा इंशाल्लाह ताला प्राइमरी स्कूल भी खोले जाएंगे और उम्मीद है जल्दी शुरू कर दिए जाएंगे क्योंकि जमात अहमदिया की ये ख़ास वस्फ़ है और इसी खिदमत पर मामूर रही है, बड़े अरसे से अफ्रीका में है कर रही है ये खिदमत कि अफ्रीका के ममालिक में स्कूल खोले जाएं और इसके तहत मैं उम्मीद करता हूँ कि 1 साल के अंदर अंदर यहाँ भी कोई ना कोई स्कूल शुरू हो जाएगा। Sa Sainteté le Calife dit, vous savez, la Jamaat islamique Ahmadiyya, nous avons toujours l'habitude de dire, il n'y a pas l'amour de Dieu sans l'amour pour l'humanité. Comment peut-on prêcher une religion quand il y a des gens qui sont en train de souffrir et de mourir? Comment peut-on prêcher une religion quand les gens n'ont même pas une bonne éducation? Comment faire pour leur donner tout ça? C'est pour ça que la Jamaat islamique Ahmadiyya, nous nous engageons beaucoup dans un vaste projet de construction des hôpitaux et des écoles un peu partout. Inch'Allah, priez pour nous, pour que dans cette année même, l'an 2004, nous puissions démarrer tous ces projets-là. Inch'Allah. Halifa wa sọ báyìí pé a lè máa sọ̀rọ̀ ọlọ́wọ́ ọba, a lè máa ṣe wàásù, a lè máa ṣe wáàsí báwọn èèyàn nígbà tó ti pẹ́ ibi ń pa àwọn òkè ìyá ń jẹ wọ́n wọn ò ráṣọ wọ̀ wọn ò rílé gbé wọn ò rílé ìwòsàn wọn ò rílé ẹ̀kọ́ àti wọn tó rọ̀ ọlọ́ọ̀bá fún wọn. Ó yẹ ká lè fún àwọn èèyàn ní ìfọkànbalẹ̀ ìfarabalẹ̀ ìtutù ìgbélé ayé dáadáa nígbà tí bá máa sọ̀rọ̀ ọlọ́ọ̀bá fún wọn ni wọ́n ní láti gbọ́ nígbà tí ilé ẹ̀kọ́ sí ilé ìwòsàn ò sí gbogbo ẹ̀ ń jẹ wá níyà àti wọn sọ̀rọ̀ ọlọ́ọ̀bá àìrí pé láti fi jọ́sìn ọlọ́ọ̀bá yóò máa lágbára fún wa ọlọ́ọ̀bá pápọ̀ gbogbo jama ẹ máa ṣàdúrà fún àwọn ẹ máa ṣàdúrà fún ìjọ Ahmadiyya ní ọkùnrin àti lóbìnrin kí ọlọ́ọ̀bá ó lè rìn wọ́n lọ́wọ́ nípa iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe láàrin ọdún yìí èmi ní káàtà àmàlọ́ yìí ọlọ́ọ̀bá ọ̀bá kọ̀ ó tó parí á máa rí àwọn àpẹẹrẹ. तालीम हासिल करना हमारे बच्चों का हक है और इसके लिए जितनी ज़्यादा कोशिश की जाए वो कम है। इसलिए मैं वालिदैन से भी कहता हूँ, माओं से भी और बापों से भी, चाहे वो पढ़े हुए हैं या अनपढ़ हैं, कि अपने बच्चों की तालीम की तरफ बहुत तवज्जो दें क्योंकि आइंदा तालीम के बगैर गुजारा नहीं। Je fais un appel solennel à tous les parents d'envoyer les enfants, les petits-enfants à l'école. Parce que sans une bonne éducation, vous n'avez pas votre place dans ce monde où nous vivons actuellement. Envoyez vos enfants, il faut leur donner vraiment une bonne éducation pour que demain, votre enfant puisse trouver leur place. C'est pour ça que la Jamaat islamique Ahmadiyya va vous aider en construisant des écoles et des centres de santé pour vous tous, sans distinction de race ni de religion. C'est pour tout le monde. Ní ọkùnrin àti lóbìnrin lérí àwọn ọmọ wa ká fún wọn ní ẹ̀kọ́ ká máa kó wọn sílé ẹ̀kọ́ ilé kéwú ilé ìwé ilé ìwòsàn tó máa bẹ bàbá lálàáfíà kí wọ́n máa wò wá sẹ̀ ká sì mọ gẹ́gẹ́ bá a ṣe ń jọ́sìn ká kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ ẹ̀kọ́ tó ti bẹ́ẹ̀ ẹ̀kọ́ tó rẹwà gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ó ṣe pa á láṣẹ ká ṣe é bẹ́ẹ̀ ni kọ́nà ọ̀bọ̀ bá pọ̀ gbogbo ẹ̀ yóò jẹ́ ṣíṣe láì di ọjọ́. बच्चे सिर्फ इसलिए नहीं होने चाहिए कि ये ना समझें कि बड़े होकर हमारा हाथ बटाएंगे, हमारे फार्मिंग में हमारी मदद करेंगे या हमारे काम में हमारी मदद करेंगे, बल्कि बच्चों का हक अदा करने का तरीक़ ये है कि उनकी सही तरबियत करें और उनकी तालीम की तरफ तवज्जो दें। Nous ne pouvons jamais penser que
nos enfants deviendront des bons enfants sans une bonne éducation. Si nos enfants n'ont pas une bonne éducation, comment on peut attendre que son comportement sera bon dans la société, dans l'environnement? Parce que l'État aussi veut des gens bien, bons et qui ont une bonne manière, une bonne éducation pour que les désordres, pour que les problèmes ne doivent pas s'installer parmi la population. C'est très important que l'éducation doit faire partie. C'est obligatoire maintenant, c'est une obligation de donner au moins une bonne éducation à tous nos enfants. Nos parents doivent pouvoir surveiller ça de très près. wọ́n ní ọdí kíláàsì gẹ́gẹ́ bí fún àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ bá a bá fún àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ báwo la ṣe lè ní àǹfààní wọn jẹ báwo la ṣe lè ní èrè wọn jẹ nígbà tó wọ́n pẹ́ láàrin àìjọ láàrin ìlú láàrin orílẹ̀-èdè kọ̀ọ̀mọ̀ bá ń ṣe ń gbègbè sí àwùjọ kọ̀ọ̀mọ̀ bá ń ṣe ń gbègbè sí láàrin jàmá kọ̀ọ̀mọ̀ bá yẹ kéèyàn ṣe sọ̀rọ̀ fẹ́ tó jù lọ kọ̀ọ̀mọ̀ yẹ kó ṣe lè ṣiṣẹ́ bá a bá fún wọn nírú ẹ̀kọ́ báyìí èyí nílò alẹ́ ayé rù kọ̀ọ̀mọ̀ ẹni tó jù lọ báyẹ kó ọ̀rẹ́ fẹ́ tó lé yìí báyẹ kó ń tẹ́lẹ̀ ọ̀pọ̀ lé yìí ayé rẹ̀ ní ọ̀mọ̀ ayé gbé sáà ṣe mọ́mù bẹ́ẹ̀ ni jòwè lọ́rẹ̀ mú àwọn àfún ọlẹ́kọ̀ọ́ jù láti kékeré nítorí èdè òní ọwọ́ tẹ ọwọ́ ìgbọ̀ ọ̀fẹ́ òbí. ó fún ọmọ rẹ̀ ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ ẹ̀kọ́ lọ́rẹ̀ wà. अपनी माली मजबूरी की वजह से वालिदैन अपने बच्चों को स्कूल में पढ़ाई करने से न रोकें। अगर माली कमज़ोरी की वजह से बच्चे तालीम हासिल नहीं कर रहे तो मुझे बताएं, इंशाअल्लाह ताला कोई बच्चा इस वजह से तालीम से महरूम नहीं रहेगा। Chère population et département de Côte, je voudrais que le problème d'argent ne doit jamais vous poser pour envoyer vos enfants à l'école, pour avoir une bonne éducation. Si vous avez des problèmes pour pouvoir faire poursuivre l'éducation de vos enfants, informez-moi, écrivez-moi. Je ferai tout pour vous aider, mais vos enfants ne doivent pas rester à la maison parce que vous n'avez pas d'argent pour qu'ils puissent poursuivre ces éducations académiques. Allahu Akbar. Nare takbir. Islam Ahmadiyya. Muhammadu Rasulullah. Halifatu Akaru. Ọlọ́run pé ẹ̀yin òbí ọmọ. Ẹ dákun ẹ má ṣe jẹ́ pé kó ń jẹ́ torí owó ni àwọn ọmọ òní lọ ilé ẹ̀kọ́. Ó ní bọ́ bá rí bẹ́ẹ̀. Tó bá ṣe pé torí owó làwọn ọmọ òní ilé ẹ̀kọ́ ìjìnlẹ̀. Ó ní ẹ kọ̀wé sí òun. Ẹ kọ̀wé níṣẹ́ sí òun pé owó ní jẹ́ ní àmì òbí jẹ́ káwọn ọmọ ilé lọ ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ káwọn ọgbọ́ nípa ẹ̀. Ìrànlọ́wọ́ tó ń bá lè ṣe fún yín, òun ó ṣe fún yín. nítorí pé àwọn ọmọ wa lè fi ẹ̀kọ́ ìjìnlẹ̀. इस इलाके में, इस गांव में या कस्बे में जहां ना पानी की सहूलत है ना बिजली की सहूलत है और शायद तालीम की भी पूरी तरह सहूलत नहीं हो, मैं चाहता हूं कि यहाँ के बच्चे इतना पढ़ लिख जाएं कि इस मुल्क के सबसे ज़्यादा पढ़े लिखे बच्चों में शुमार हों और कौम के लीडर बन सकें। Je sais que vous n'avez pas d'électricité, vous n'avez pas de facilité de l'eau courante comme les autres qui vivent dans des grandes villes avec toutes les facilités. Mais croyez-moi, je vous dis, je voudrais que vos enfants ici soient parmi les enfants les plus haut placés dans ce pays-là avec une bonne éducation. Qu'Allah fasse que nous allons prendre en compte l'éducation, que nous puissions trouver des gens les plus éduqués dans ce pays-là, que ça puisse sortir d'ici, dans ce département et dans ces environs. Nínú ètò ta wà yín kò sí ìjọba bẹ́ẹ̀ ni omi ẹ̀rọ tó mọ́ kò sí fún wa gẹ́gẹ́ bí àwọn ìlú ńláńlá ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà ká ní ìlú ká ṣe gbogbo agbára ká fún àwọn ọmọ ká fi àwọn ọmọ sí ẹ̀kọ́ ká lè rí àwọn èèyàn ńláńlá tí wọ́n ń jẹ́ èèyàn pàtàkì fún gùrẹ́mà ní orílẹ̀-èdè gẹ́gẹ́ bí àwọn mínísì àwọn gẹ̀ẹ́tẹ̀ kí àwọn ọmọ wa tí wọ́n lè jáde èèyàn ńlá kí ọlọ́ọ̀bá kọ́ rẹ̀ ìkọ̀kẹ́ wá ṣe. इस इलाके के लोगों में यकीनन फरासत है और एक दिलों में एक रोशनी है जिसकी वजह से उनको अहमदियत को कबूल करने की तौफीक मिली। इसलिए ज़रूरी है कि आइंदा नस्लों में इसको पैदा करने के लिए मज़ीद चमकाएँ और तालीम इसके लिए एक बेहतरीन ज़रिया है। Je vous vois en vous qu'effectivement vous êtes des gens sincères.
vous avez de l'amour. Je vous vois sur vos visages, il y a des visages qui sont vraiment rayonnants. Et c'est pour ça que Allah Ta'ala vous a accepté pour pratiquer, pour accepter et pratiquer une communauté qui fera la fierté de la religion de Muhammad sallallahu alayhi wa sallam. Alors je voudrais que vous puissiez poursuivre cette bonne volonté, cette sincérité, cet amour que vous avez pour la religion de Muhammad sallallahu alayhi wa sallam à vos enfants, à votre génération qui viendront futures. Nítorí ìdí èyí àwọn ọmọ tí wọ́n lè rí ẹ̀kọ́ tó jinlẹ̀ ká lè fi pé àgbéyọrí nípa ti ẹ̀sìn ti òjíṣẹ́ Muhammad. इसलिए मेरी आप लोगों से यही दरख्वास्त है कि अपने बच्चों की सलाहियतों को ज़ाया ना करें, क्योंकि अगर आपने इन सलाहियतों को ज़ाया कर दिया तो एक नस्ल को भी बर्बाद करने वाले होंगे, और जो अपनी नस्लों की सही तरह हिफाजत नहीं करता, अल्लाह ताला कहता है वो भी पूछा भी जाएगा, मरने के बाद भी पूछा जाएगा कि क्यों तुमने अपनी नस्लों की सही हिफाजत नहीं की। Ceux qui n'ont pas l'habitude de donner une importance à l'éducation à leurs enfants, vous êtes en train de détruire toute une génération, petit à petit, avec vos propres mains. Et celui qui ne donne pas une importance à sa génération future, soyez sûr que vous aurez des comptes à rendre devant Dieu demain. Parce que vous aussi, vous avez eu à donner votre participation pour que cette génération future soit détruite. Alors donnez une bonne éducation à vos enfants pour que la génération future soit une génération brillante. Wọ́n ní àwọn tí wọ́n ṣe ẹ̀kọ́ ní pàtàkì fún àwọn ọmọ. Àwọn irú èyí bẹ́ẹ̀ kí wọ́n máa mọ̀ dájú pé wọ́n ba ilé ayé àwọn ọmọ tí bọ̀ wá wájú wọ́n ti bàlẹ̀ àwọn ilé ayé wọn jẹ́. Ẹnìkan kí wọ́n sì ní láti ṣe ìrànlọ́wọ́ ilé ayé tí tó ń bọ̀ wá ní ti dáadáa. Báwọn ọmọ ọ̀gá sì ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ tó dáa. Torí bí àwọn ni wọ́n jẹ́ ìyí wa. Báwa bá ti pẹ̀yìn dàtẹ́, bàbá fún wọn ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, wọn ò ní ṣe ohun tó dáa ní ayé. Wọn bá sì ti ṣe ohun tó dáa lórí ayé, àwa náà àti lábọ̀ ká ìjà fún Ọlọ́run Ọba. औरतों को भी मैं ये कहना चाहता हूँ कि बावजूद इसके कि उनमें तालीम की कमी है और घरेलू मसरूफियात हैं, अल्लाह ताला की इबादत की तरफ ख़ास तवज्जो दें और अपने बच्चों को भी इस तरफ लगाएं कि वो भी बाकायदा नमाज़ें पढ़ने वाले हों, क्योंकि घर की तरबियत करना औरत का फ़र्ज़ है। Je vais faire une demande solennelle à toutes les femmes, les Latinans qui sont de l'autre côté. Vous qui ont beaucoup de préoccupations ménagères, ça on est sûr et certain. Mais donnez une importance aussi à la prière 5 fois par jour dans votre maison. C'est ça qui vous aidera pour que vous puissiez bâtir un monde meilleur, vous et vos enfants, et leur donner une meilleure éducation. Et vous devez implorer Allah beaucoup pour ça. Ó ní ọ̀dọ̀ yín ó di túláàsì ó di dédé lé ẹnìkọ̀ọ̀kan yín lérí pé ìrun wákàtí márùn-ún ẹ ṣe ní túláàsì fúnra yín, ẹ gbọ́dọ̀ ju ìrun náà lẹ̀. Ẹ̀kọ́ àwọn ọmọ yín ó sì ṣe pàtàkì pé kẹ́ fún àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, òun náà ló lè mú yín wá níbi ilé ayé rere pẹ̀lú àlùkìyámà kẹ́ lè jèrè jùlọ. आखिर में मैं सिर्फ ये कहना चाहता हूँ कि जिस प्यार और खलूस से आप लोग यहाँ इकट्ठे हुए हैं उसका मैं बहुत बहुत ममनून हूँ और शुक्रिया अदा करता हूँ। Le dernier mot, c'est de vous remercier. Qui ont eu à montrer de la patience, à m'attendre, à m'écouter, qu'Allah vous récompense au centuple pour tous. Vous ne serez pas lésés. Allah vous aidera et Allah va vous récompenser au centuple. Nípa kí dúdú dádúró di òun látàárọ̀, ẹ kú sùúrù, ẹ kú ìfaradà, ẹ ń bẹ ní òòrùn, ẹ ń bẹ ní òǹgbẹ, ẹ ń bẹ ní ebi pẹ̀lú bẹ̀nẹ̀, ẹ sì dúró ìfidé gbogbo ẹ̀sẹ̀ tí bẹ́ẹ̀ Ọlọ́run bá dákun mọ́jú ẹnì kọ̀ọ̀kan yín. Nàrẹ́ takbir! Nàrẹ́ takbir! Islam Ahmadiyya! Islam Ahmadiyya! Muhammadu Rasulullah! Sallallahu alaihi wasallam. आपका यहाँ इकट्ठे होना और खिलाफत से मोहब्बत महज अल्लाह ताला की खातिर है। अल्लाह ताला आपको इसकी बेहतरीन जज़ा दे।
Vous vous êtes réunis parce que vous avez l'amour pour la religion d'Allah. Vous vous êtes réunis parce que vous avez voulu voir le calife lui-même. Voici le calife, il est devant vous maintenant. Regardez-le très bien. C'est pour ça que vous vous êtes déplacés. Alors sachez que Allah vous récompensera au centuple. Mes prières sont avec vous. wọ́n ní ẹgbà kú eríire ẹkú eríire lọ́lẹ́kẹ́sí nítorí pé ẹ máa gbórúkọ Khalifa ta lórí nínú wa eríire ńláńlá lọ́jọ́ fún wa lónìí ẹ ń gbọ́ orúkọ Khalifa ní ẹ sì rírí òun ní lọ́wọ́ fọwọ́ kẹ́ẹ̀nìkan kí yín lòdì báyìí ẹ bá lọ́wọ́ ẹ bá sọ̀rọ̀ ẹ bá jẹun lòdì báyìí ká dúpẹ́ lọ́dọ̀ ọ̀dọ̀ ọba ẹ gbọ́dọ̀ ọba tóbi. आपको और आपकी नस्लों को इस प्यार और मोहब्बत में बढ़ाता चला जाए। Qu'Allah fasse que votre amour entre vous-même, votre amour que vous avez pour nous, continue à grandir. wọ́n ní kí ọlọ́ọ̀bà tó jẹ́ ìfẹ́ ta ní sí òun pẹ̀lú ìfẹ́ ta ní sí àríyá ta ní àárín ara wa ọlọ́ọ̀bà tó jẹ́ kí ìfẹ́ nì ó dàgbà jù bẹ́ẹ̀ lọ. अल्लाह ताला आपको हमेशा अपनी हिफाजत में रखे और हर शर और हर परेशानी से महफूज रखे। आमीन। Qu'Allah continue à vous protéger. Qu'Allah soit sur vous tous. Que la protection d'Allah soit sur vous tous. Qu'Allah continue à vous protéger contre les problèmes, les malheurs, les difficultés, les problèmes de santé du monde. Allah Ta'ala continue à tout ça. Et en cas il y a des soucis, Allah Ta'ala vous aidera à régler tous ces problèmes-là. Et Allah Ta'ala fera que la lumière divine continuera à jaillir sur vous, vos générations, et tous ceux qui sont là, ceux qui ne sont pas là aussi. Àmín. òun kí wa púpọ̀ òun tó kí wa lẹ́ẹ̀kẹ́ sí ọlọ́run ọba tó jẹ́ ìmọ́lẹ̀ tí ọlọ́run ọba ẹ̀sìn tí ọlọ́run ọba ìfẹ́ ọlọ́run ọba kọ́ máa rọ̀ ìkẹ́ ọlọ́run ọba òtò ìkẹ́ ọlọ́run ọba kọ́ máa rọ̀ ní ẹnìkọ̀ọ̀kẹ́ wa lẹ́rí kọ́ máa rọ̀ láàrin ìlú wa láàrin orílẹ̀-èdè wa ó fi kárí àgbáńlá ayé pátá kí ọlọ́run ọba kọ́ jẹ́ ìkẹ́ kọ́ máa gbẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kẹ́ wa. अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातहू। अस्सलाम वालेकुम व अलैकुम सलाम व रहमतुल्लाहि व बरकातहू। नारे तकबीर नारे तकबीर इस्लाम अहमदिया इस्लाम अहमदिया बोलना चाहे किसी किसी को कह दे तो èyí tó kéde sí gbogbo jama á mú èèyàn mẹ́fà kẹ́ tí wọ́n ní láti wá jókòó níwájú Khalifatu wa Khalifa yóò bá wa ṣe májẹ̀mú irú májẹ̀mú wo á fi ọwọ́ lélẹ̀ Khalifa wa yóò wá fọwọ́ lé eré ọwọ́ èèyàn mẹ́fà yẹn gbogbo wa ta wá kù pátá á fi ọwọ́ á fi léra wa lẹ́yìn báyìí á fi gba májẹ̀mú lọ́dọ̀ Khalifa wa májẹ̀mú wo ni ohun tí Khalifa tu wa bá wí gbọ́dọ̀ ti máa wí àwa lè yọ ọmọ àgbẹ̀ lẹ́yìn pípé ọlẹ́ṣẹ̀ ni wá a ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá pé a kó inú ẹ̀ṣẹ̀ lónìí a bọ́ sínú ayé titun míì a kó inú ayé dọ̀tí a bọ́ sínú ayé titun a kó inú ẹ̀ṣẹ̀ a bọ́ sínú ìmọ́lẹ̀ kí Ọlọ́run bá kọ́dà kú kó fẹ́rí di ẹnìkọ̀ọ̀kẹ́ wa ètò tó fẹ́ kè ní sí ìrìn. हुजूर अनवर के इस खिताब के बाद इज्तिमाई बैत हुई जिसमें 10 गाँव के 882 लोगों ने हुजूर अनवर के हाथ पर बैत का शरफ हासिल किया। इस मौका पर मौजूद हज़ारों अहमदी अहबाब ने भी बैत की इस तकरीब में शमूलियत की। Tous, vous allez tousser la main. Et après, vous allez réciter avec nous. Si vous voulez, il faut traduire. Quelqu'un a traduit? Tout ce que nous allons dire en français, il faut qu'il répète.
Voilà. Où le calife va s'arrêter, vous arrêtez aussi. Le calife, il va prononcer ce qui est arabe. Dès qu'il arrête, vous aussi vous allez citer, vous allez le suivre dans la lecture arabe. Traduction. C'est moi qui va traduire en français. Quand je vais traduire en français, vous allez me suivre. Vous allez répéter quoi. Bismillah. Ashhadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ashhadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Aujourd'hui, moi, मसरूर के हाथ पर je prends dans la main de Masrour, बैत करके je prends mon bayat, जमात अहमदिया je rentre dans la Jamaat islamique Ahmadiyya, में दाखिल होता हूँ. je rentre dans la Jamaat. मेरा पुख्ता और कामिल ईमान है J'ai la ferme foi कि हज़रत मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम que le saint prophète Mohammed sallallahu alayhi wa sallam खातमुन नबीयीन हैं. et Khataman Nabiyyin. मैं हज़रत मिर्ज़ा ग़ुलाम अहमद कादियानी अलैहिस्सलातु वस्सलाम को L'imam Mahdi alayhi salatu wa salam qui est imam Mahdi, को वही इमाम महदी और मसीह मऊद तस्लीम करता हूँ je l'accepte comme imam Mahdi et Messie promis, जिसकी खुशखबरी हज़रत मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने अता फरमाई थी. dont l'avènement était prophétisé par le saint prophète Mohammed sallallahu alayhi wa sallam. मैं वादा करता हूँ Je promets कि मसीह मऊद अलैहिस्सलातु वस्सलाम की मुकर्रर फरमूदा 10 शराइत बैत का पाबंद रहने की कोशिश करूँगा. je ferai toujours de mon mieux pour me conformer aux 10 conditions de bayat. दीन को दुनिया पर मुकद्दम रखूँगा. Je donnerai la priorité à ma foi sur toute autre chose de la vie. खिलाफत अहमदिया के साथ हमेशा वफा का ताल्लुक़ रखूँगा. Je resterai toujours fidèle à l'institution de Khilafat dans l'Ahmadiyya. और बहसीयत खलीफतुल मसीह Et en tant que calife, आपकी तमाम मारूफ हदायत पर et je vous obéirai en toutes bonnes choses. अमल करने की कोशिश करूँगा. Je ferai de mon mieux pour le mettre en pratique. अस्तग़फिरुल्लाह रब्बी Astaghfirullah Rabbi मिन कुल्ल ज़म्बिन min kulli zambin व अतूबु इलैह. wa atubu ilayh. अस्तग़फिरुल्लाह रब्बी Astaghfirullah Rabbi मिन कुल्ल ज़म्बिन min kulli zambin व अतूबु इलैह. wa atubu ilayh. अस्तग़फिरुल्लाह रब्बी Astaghfirullah Rabbi मिन कुल्ल ज़म्बिन min kulli zambin व अतूबु इलैह. wa atubu ilayh.
रब्बे इन्नी ज़लमतु नफ्सी रब्बी इन्नी ज़लमतु नफ्सी व अतरफ्तु बिज़ंबी व अतरफ्तु बिज़ंबी फ़ग़फ़िर ली ज़ुनूबी फ़ग़फ़िर ली ज़ुनूबी फ़इन्नहु ला यग़फ़िरुज़्ज़ुनूबा यग़फ़िरुज़्ज़ुनूबा इल्ला अंता इल्ला अंता। ए मेरे रब, ओ mon Dieu, मैंने अपनी जान पर जुल्म किया। oh mon Dieu, j'ai fait du tort à mon âme और मैं अपने गुनाहों का इकरार करता हूँ। et je confesse de tous mes péchés। तू मेरे गुनाह बख्श, Pardonne-moi mes péchés, कि तेरे सिवा कोई बख्शने वाला नहीं। car il n'y a personne à part toi pour pardonner। आमीन। आमीन। दुआ करना, दुआ Le calife va prier, doigt. Doigt, silencieux. आमीन। आमीन। तकबीर। नारे तकबीर। नारे तकबीर। इस्लाम अहमदिया। इस्लाम अहमदिया। इस्लाम अहमदिया। मोहम्मद रसूलुल्लाह। इस तरह 1:20 पर टुई का प्रोग्राम अपने इख्तिताम को पहुंचा। यहाँ से पोर्तो-नोवो रवानगी से कबल हुजूर अनवर ने इस इलाका के मेयर, किंग ऑफ डासा, टुई गांव के बादशाह और आर्मी के एक अफसर को अलैहिस्सलाहु बेकाफिन अब्दाहू की अंगूठियां पहनाई। Je vais prendre pour calife. Je vais prendre pour calife, vous lui dites ça. Oui, peut-être मैंने दिया था तो उसको बायां हाथ में नहीं पहनना, दायां हाथ में पहनना है। Faut toujours mettre dans la main droite. S'il vous plaît, ouvrez pour qu'on travaille. Oui, je vais le dire. Allez, ouvrez encore, ये इमाम साहब है। अच्छा, इसने नहीं बैत की है? आज की है, पुरानी की? आज नहीं, आज नहीं, पहले है। ये मतलब 6-7 महीने पहले हमने बैत की। ये बता रहे हैं ना जी, दामले देसा आराम से उंगली ना तोड़ दे उसकी। Doucement, il dit, il ne faut pas casser les doigts. Non, pas. Amir, on va présenter la canne. ठीक है, शुक्रिया, जज़ाकल्लाह। पेश करना चाहते हैं जज़ाकल्लाह खैर। हमारे जो 32 साल हैं अल्लाह की वजह से बहुत मतलब कि बीमार होते हैं, सबको जो मेयर ने कहा बहुत चाहते हैं कि अगर आप उनकी
इधर तस्वीर लेने हैं मेयर के साथ। ये कौन है? ये आपको पेश करना चाहते हैं यहाँ इतवी के बादशाह। अच्छा, इतवी के बादशाह। अच्छा, ये हम भी नहीं हुए अभी तक। ये हो गया मुझे गाना से हमने बैत किया। अच्छा, ये गाना से बैत किया हमने। अच्छा, इसकी उंगली में उठी नहीं है। अपना रवायती जो है पेश कर ली। मोटी मोटी है इसकी, नहीं लगती है हल्की, इतनी हल्की है नहीं उंगली से। फेलिसिटेशन। इसको दाएं हाथ में रखना है। उनको ये बता दें कि दाएं हाथ में रखना है। Il faut toujours mettre ça dans la main droite. Ici, pas ici, non, ici. Ok? ये कमिश्नर और यहाँ की जो है ना जितनी मिलिट्री है ये कमांड करते हैं। अच्छा, कमांडर थे। अच्छा, आप क्या बस हैं लेना है? मुसलमान है? हाँ जी मुसलमान है। चलो बना देते हैं। मुसलमान हो? मुसलमान हाँ जी। चलो प्रोग्राम हो। ये तो लंदन में नहीं आया थी बाबा जी? आपने दे दिया था। हाँ मैं दे दिया था। इसके बाद हुजूर अनवर लजना की तरफ तशरीफ़ ले गए और उन्हें अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू कहा। डेढ़ बजे यहाँ से पोर्तो नोवो के लिए रवानगी हुई। रास्ता में डासा के इलाका में एक होटल में कुछ देर क़याम किया गया। हुजूर अनवर ने नमाज ज़ोहर और असर जमा करके पढ़ाई और दोपहर का खाना भी यहीं तनावल फरमाया। 4 बजे से पहर डासा से पोर्तो नोवो के लिए रवानगी हुई और रात 7:30 बजे पोर्तो नोवो पहुँचे।